ọ̀rọ̀ obìnrin yìí mà tún jọni lójú. Ẹni tó ní odò òun púpọ̀ jùbọ́ lọ ń se fún òun ní ojú tí kò fọ́ òun ní ojú tó sì lọ rèé fún ara rẹ̀ lójú. Níbi tí ọ̀pọ̀ tó lajú tí ò rí nǹkan kan sójú ti ń gbìyànjú kọ́lọ́ ń là wọ́n lójú ni ẹni yìí tó rójú ti sọra rẹ̀ di afọ́jú. Báyìí ni ìṣẹ̀lẹ̀ tó bani lẹ́rù lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí ṣe ṣẹlẹ̀. Ó ti yá. Ẹ máa bá mi ká lọ. Joel Sipe ni orúkọ ọmọbìnrin yìí. Wọ́n bí ní North Carolina ní orílẹ̀-èdè USA. Ó sì jẹ́ ọmọ ọgbọ̀n ọdún ní ọdún 2015. Láti ìgbà kékeré rẹ̀ ló ti fẹ́ràn láti máa rìn nínú òkùnkùn. Tó sì máa ń dijú rìn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n àwọn òbí rẹ̀ kò kọ́ bí ara sí ìṣesí rẹ̀ tó yàtọ̀ yìí. Ní ìgbà tó di ọdún 2006 ni ọmọbìnrin yìí máa ń dijú fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Tí ó sì máa ń díbọn pirọrọ bí ẹni tó ní ìpèníjà ojú ní ìgbà náà. Ni ọmọ ọdún 17 tí ṣe 17 years old. Ni ó bẹ̀rẹ̀ sí ní lo awọ ojú tí ṣe aláwọ̀ dúdú. Tó sì jẹ́ wípé ṣe ni ọ̀pọ̀lọpọ̀ tó máa ń rí ìgò yìí ní ojú rẹ̀ máa ń lérò wípé ṣe ni ó fi ń sakọ. Láìmọ̀ wípé ṣe ni ó ń lò láti fi pirọrọ bí ẹni tó ní ìpèníjà ojú. Ní ìgbà tí ọmọbìnrin yìí pé ọmọ ogún ọdún ni ó tún jáwé sóbì nípa bó ṣe ń lo ìgbésí ayé rẹ̀ bọ̀ látẹ̀yìnwá. Ni ó bá bẹ̀rẹ̀ sí ní mú ọ̀pá dání tó sì máa ń rìn bí ẹni tó ní ìpèníjà ojú káàkiri àdúgbò. Ní ìgbà tó jẹ́ wípé ojú rẹ̀ lálàáfíà tó sì ríran kedere. Tí kìí sì ṣe wípé ó ń lo ìlànà yìí láti tọrọ owó. Ṣùgbọ́n ìdí pàtàkì tó fi gbé ìṣe yìí wọ̀ bí ẹ̀wù ni wípé ṣe ni ó máa ń sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé kò yẹ kí Ọlọ́run dá ojú méjèèjì fún òun. Torí wípé ìgbésí ayé ẹni tó ní ìpèníjà ojú wo òun púpọ̀. Ó sì tún máa ń sọ wípé báwo ni ìbá ṣe dùn mọ́ òun nínú tó bá jẹ́ wípé Ọlọ́run gba ìríran lọ́wọ́ òun. Tí òun ò sì ní àǹfààní láti rí nǹkan kan mọ́ nílé ayé. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ rẹ̀ pẹ̀lú àwọn òbí rẹ̀ kò kọ́ bí ara sí ọ̀rọ̀ rẹ̀. Ohun tí wọ́n máa ń rò ni wípé ṣe ni ó ń ṣe àwàdà. Ní ìgbà tí ọmọbìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Joel Supin yìí pé ọmọ ọdún 21 tí ṣe 21 years old ni ó bá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ yinjú rẹ̀ bí kó gbójú sí òrùn ní ọ̀sán gan fún ọ̀pọ̀lọpọ̀ àsìkò. Ó tó àwọn àsìkò kan ni àwọn òbí rẹ̀ bá gbé lọ sílé ìwòsàn nígbà tí wọ́n rí pé ó ń jẹ ìrora púpọ̀. Ní ìgbà tí wọ́n gbé dé ilé ìwòsàn kàyéfì ló jẹ́ fún àwọn òbí rẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn dókítà ṣe ìwádìí fún ojú rẹ̀ tán ni wọ́n bi léèrè wípé kí ni ó kó sí lójú àti pé kí ló dà sí ojú. Nítorí wípé àwọn kẹ́fìn glaucoma pẹ̀lú cataract nínú ojú rẹ̀. Torí pé ìwádìí fi yé àwọn wípé àwọn kẹ́míkà kan ti kó sínú ojú rẹ̀ lọ. Báyìí ni ó ṣe jẹ́wọ́ fún àwọn dókítà wípé òun gangan ni òun mọ̀ọ́mọ̀ fẹ́ bá ẹyinjú ara òun jẹ́. Torí pé òun fẹ́ di ẹni tó ní ìpèníjà ojú pẹ̀lú agídí. Èyí ló mú kí òun lọ rèé bá dókítà kan tó ran òun lọ́wọ́ tó sì bá òun da kẹ́míkà kan sínú ẹyinjú òun méjèèjì. Ó sọ pé lóòótọ́ kò sí nǹkan kan tó ṣe ẹyinjú òun méjèèjì tẹ́lẹ̀, ó wà lálàáfíà. Ṣùgbọ́n ó kàn wo òun kí òun wà ní ipò ẹni tó ní ìpèníjà ojú ni. Nítorí pé ṣe ni òun rí bí ìgbà wípé Ọlọ́run ṣe àṣìṣe tó fi dá ojú fún òun kò yẹ kí òun mú ojú wá sílé ayé rárá. Ni àwọn dókítà bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fún àwọn òbí rẹ̀ wípé ó ṣe é ṣe kó jẹ́ wípé àrùn kan tí wọ́n ń pè ní BID tó jẹ́ Body Integrity Disorder ló ń yọ ọmọ yìí lẹ́nu. Wọ́n ṣàlàyé fún àwọn òbí rẹ̀ wípé àrùn BID yìí jẹ́ àrùn kan tí kò wọ́pọ̀. Torí pé lára ènìyàn péréte ni wọ́n ti máa ń kẹ́fín àrùn yìí láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwọn dókítà sọ síwájú fún àwọn òbí ọmọ yìí sí wípé bí àrùn BID tí wọ́n ń pè ní Body Integrity Disorder yìí bá ń ṣe ènìyàn, ẹni tó bá ń bàjà lè lérò wípé ẹ̀yà ara kan tó lálàáfíà ní ara òun ò wúlò fún òun mọ́, tí yóò sì bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọ̀nà tí wọ́n fi bá mú ẹ̀yà ara yìí kúrò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ ọmọbìnrin yìí nínú pé kó jẹ́wọ́ pé ta ni dókítà tó bá da kẹ́míkà sínú ojú rẹ̀. Ṣùgbọ́n ọmọbìnrin yìí kọ̀ kò sọ orúkọ dókítà tó ṣe iṣẹ́ ibi yìí fún àwọn òbí rẹ̀ pẹ̀lú àwọn dókítà. Ọ̀rọ̀ yìí dun àwọn òbí ọmọbìnrin yìí lọ́pọ̀lọpọ̀. Débi pé ní ilé ìwòsàn tí wọ́n wà yìí náà ni wọ́n ti kọ́ lọ́mọ wípé kì í sara mọ̀lẹ́bí àwọn mọ́. Láti ìgbà yẹn ni ọmọbìnrin yìí ti kó lọ sí ọ̀dọ̀ àfẹ́sọ́nà rẹ̀ tí wọ́n ń pè ní Mikel. Tó sì jẹ́ wípé ṣe ni ìríran rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dínkù díẹ̀ díẹ̀ débi wípé kò padà ríran mọ́ rárá. Kódà pẹ̀lú ìdùnnú ló fi máa ń sọ̀rọ̀ wípé òun ò kí àbámọ̀ rárá wípé òun gbé irú ìgbésẹ̀ tí òun gbé. Láti ìgbà náà ló sì ti ń gbé ìgbésí ayé ẹni tó ní ìpèníjà ojú. Tí ẹnikẹ́ni ò sì gbọ́ nǹkan kan nípa rẹ̀ mọ́. Kí ẹni tó bá fẹ́ sẹ̀rí ọ̀rọ̀ yìí ó sáàchì fún Joel Supin. Torí pé púpọ̀ nínú àwọn ìwé ìròyìn tó ní orúkọ ló gbé ìròyìn arábìnrin yìí ní ọdún 2015. Àìsàn burúkú ò ní kọlu àwa pẹ̀lú àwọn ọmọ wa ẹjọ́ ẹ bá mi sàmí. Bí ẹ̀yin náà bá fẹ́ mọ mọ àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé ó yẹ fọ́lọ̀ ìgbádùn ló bá dé mídíà. Wọ́n ti áàkì péèjì ìgbádùn ló bá dé TV tí mò ń lò tẹ́lẹ̀, ẹ fọ́lọ̀ eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ sí padà. Ẹ fi kọ́mẹ́ǹtì yín sí ìsàlẹ̀ kẹ́dẹ̀ tẹ like sórí péèjì yìí láti máa rí àwọn fídíò mi tó máa jáde láìpẹ́. Kẹ́dẹ̀ má gbàgbé láti ṣé fídíò yìí. Ọ̀pẹyẹmí Ìsọ̀lá Mr. GIP Good Impact Personality ni orúkọ mi. Ẹ ṣeun, mo dúpẹ́.